ká má sọ̀rọ̀ lọ bí ọ̀rọ̀ ó ti yanjú ibi èmi fẹ́ sọ̀rọ̀ lọ́nu ta ló ń tọ̀hún. Kábíyèsí ṣẹ̀ ọ́ ó pọ̀ òlú yìí á ṣẹ̀ ọ́ mo wá fẹ́ kó o dáríjì hàn. Bí ọmọ ọ̀yà méjì tàbí olólùfẹ́ méjì bá wọlé láti bára wọn sọ̀rọ̀ tí wọ́n bá wá rẹ́rìn jáde kàkẹ́kẹ́ kò sóòótọ́ ọ̀rọ̀ ń bẹ o àmọ́ tí wọ́n bá lejú bára wọn jáde òótọ́ ọ̀rọ̀ ń bẹ nú tí wọ́n sọnù o. torí dúkìá tó gbé lọ lé wọn tó gbélé lọ́wọ́ báyìí ló bá daya wa. ẹ̀yin lẹ́pa o. èmi bẹ́ẹ̀ ni lọ́nà wo. àbí ṣe bí ẹni tí ń bá ní náà ni màá ṣàsùn mọ́ ẹnìyàn bá ṣàsùtù náà ní jarun páálù. ìwà fóònù pàwèrè. àlọ́ òlọ́rọ̀ gbọ́sẹ̀. níbo ló ṣẹlẹ̀. kábíyèsí kò yé mi ọ̀rọ̀ tí ó bá yéèyàn yóò ṣàbẹ̀rẹ̀. ẹ wo kó lè ṣeé ṣe. wọ́n ní kí ó jẹ́ kí n bá pọ́lẹ́kùn jayé ó ká gidi borí lọ́wọ́ bá lélẹ̀. eré ti bedroom mi lẹ́dùn mi ti dọ̀lẹ́ kò sí ohun tí mo fẹ́ ṣe sí i. ṣé wọ́n ìgbìmọ̀ lọ sọ ni ṣé wọ́n pa ọmọ tó ní wá ni. ẹ dákun ẹ mọ̀mọ́ wò mí ràn ṣé o ti sọ fún kábíyèsí tẹ́lẹ̀ ni. lọ́dọ̀ kábíyèsí iyún ò lè ṣeé ṣe. ohun tó bá ṣe ti ilẹ̀ ní gbé. Àrẹ̀mú lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí ò bá jáwọ́ máa jẹ́sẹ̀. ṣé ẹni láàbọ̀ gbé ni. abẹ́hàn. ìyún adé tí ń bẹ ní ọ̀dọ̀ kábíyèsí ni. láàrin èmi àti ẹ ìpínyà ti dé bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. tó bá lọ ti gbọ́ tó bá